àyànfẹ́ là wá kí o. Abdulbasit mo ní o gbéra ńlẹ̀ òdì ìdè ilé ló bá wà ní òwò kankan lé o. mo lẹ́kùlé ló bá wọn wà ní òwòdẹ ẹ̀dẹ̀ bó bá ṣe yàrá ló wà ní òwòdẹ wọn pé ọ́ fún kú. mo lẹ́mi ò mọ̀ pé ọ́ fọ́rùn o. àyànfẹ́ mo pè ọ́ torí pọ́ni lọ́jọ́ bí rẹ mọ́ ni. wọ́n pé kò pẹ́ bí olùpẹpẹ tí ì pẹ́ o. èmi ní kò gbó bí olùgbogbo tí ì gbó eléyìí ò mọ̀ ní ìjà ṣe é mọ́. òun bí Farida ló rán mi wá bí. òun ló gbọ́ Labake Oriki dákun wọ́n bá ń kí fẹ́ mi. wọ́n bá ń kí ayọ̀ mi ìdùnnú mi. òun ló ní mọ̀ kí ọ bí ológun ẹrú. ó láṣẹ yìí ṣàmọ́dún nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. ó wá ní bó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan Ẹ̀gbá nìyàn o. Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ agbóǹgbò àkàlà. ẹ̀yin lọ́mọ wòmúwòmúwòmù lóró ń ké. Ẹ̀gbá ọmọ nàmúnàmú lòun òòrò ọmọ búrò mi ò pàjọrò mi ò pọ̀pẹ́. bó bá jẹ́ gbígbà àgúdà lòrò mi lè pàjọ mọ́ palọ̀ lákẹ́jọ bí o. ọmọ sẹ́ẹ̀rẹ̀ tí mú mi kíkan ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn dùn yùngbà yùngbà. ewúrẹ́ Ẹ̀gbá ojú òrùjọ́jàre Ẹ̀gbá olówékewé lẹ́rán jẹ kó tó sanra. àgùntàn Ẹ̀gbá ń kọ́ o mo lóròjọ́jàre Ẹ̀gbá olówékewé lẹ́rán jẹ kó tó sanra. ọba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ń bọ̀ oníjẹ lóde tẹ̀gbá Aláké. olúbàrà ọba ní ṣe gbàgùrà ọba ní í ṣe ọ̀sìnlẹ̀ ọba ní í ṣe olówó òdúró ọba ní í ṣe Aláké tìlú Ẹ̀gbá ń kọ́ o. mo ní ṣe bàbá mi bẹ lálàáfíà ara ọba ní í ṣe. bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà ni wọ́n ń ṣe lóde tẹ̀gbá Aláké. wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà. omi ògún náà mú nílé bàbá tó bí ọlọ́mọ. mo náà ń gòkè àràfá ní Mẹ́kà. òkè Olúmọ náà ń gùn nílé bàbá rẹ̀ o. wọ́n lọ́dún orógbó àgbo. wọ́n lọ́dún òbí àsìmọ́ ògòrè àtẹ. ọdún òwá ní dẹ́kí pèrègún mọ́ máa wọ tutù wálé ayé. èmi lọ́dún ọdún lọ́mọ ọbẹ̀ lágbára Ọlọ́run ọba. ìfẹ́ rẹ ìdùnnú rẹ ayọ̀ ọkàn rẹ ló ní bòǹkì ọ ní gbèjègbè ẹjọ́. ó láyàn fẹ́ mi I love you. ó ní I cherish you. èmi wá ní kórìjọ ogbó bí olúgbógbó tí í gbó. òní kánjú kú orí ọmọ níjó báwọn kúnrẹ́ ewé níwòye àmọ́dún kórìjọ òṣàmọ́dún nínú owó lágbára Ọlọ́run ọba onídẹni àkọlẹ̀ bò. happy birthday to you o. eléyìí ò ní ìjà ṣe é mọ́.